mo dé kólókó má lè lọ sóko, mo dé kọ́lọ́nà má lè yẹ̀nà. wọ́n ní má ṣùṣèpò mo ṣùṣèpò wọn bá mi wí. wọ́n ní má tọ̀ sáàlà mo tọ̀ sáàlà wọn bá mi wí. wọ́n ní má fi kóńdé ọdídẹ rẹ́nu dí mo fi kóńdé ọdídẹ rẹ́nu dí wọn bá mi wí. àáké ló ní kẹ́ ẹ má torí mi ké, àjà ló ní kẹ́ ẹ má torí mi jà, ọkọ́ ló ní kẹ́ ẹ má fọ̀rọ̀ kọ́lọ̀kọ́lọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí kọ́ mi lọ́rùn. Lutas Films and Record International agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà wọ̀kìlúmọ̀ àti délé ni ó. adé bá a ṣe ń dé abọ̀ bá a ṣe ń bọ̀, ìlú Akẹ̀sán la kalẹ̀ sílé ní níbi ọdún egúngún wọn tó ń lọ lọ́wọ́, níbi tí eégún àyọ̀ká ọmọ ìbílẹ̀ ọ̀jẹ̀ tó ti ṣeré fún wa. ẹ já wo bó ṣe lọ lénìí o. ọba elect ti ìlú Ere Òdòdó àwọn ni wọ́n wà ń kalẹ̀ yìí tí àwọn ní sákárà ti ń lo ìlú fún. Àbújá lílì Òdòdó àwọn ló náwó fún àwọn onísákárà yìí. lẹ́gbẹ̀ẹ́ ọba elect ti Ere Òdòdó mo rí alágbà ti ìlú Ere Òdòdó ó wà ń kalẹ̀ ńbẹ̀. kí eégún àyọ̀ká ìbílẹ̀ ọ̀jẹ̀ kó tó ṣeré, eégún tó kọ́ làdé fún un láàárọ̀ yìí òun ni Ajofolowo. Ajofolowo la rí tí ó ti ń bọ̀ yìí o, níbi tí Ahmed tí ó ní eégún yìí tí ó ti ń tẹ̀lé jáde láti inú ilé. Ajofolowo máa wọlẹ̀. eégún Ajofolowo yìí ó jẹ́ eégún tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dá lénìí. ilé àná la wà láti Ere Òdòdó tá a ti wá mú ọmọ ní Akẹ̀sán. eégún wa àyọ̀ká ìbílẹ̀ òun ló ń ṣeré nílùú Akẹ̀sán lénìí. Ajofolowo eégún tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dá òun ni ẹ̀ ń wò yìí o. wọ́n ní káàbọ̀ ọmọ abílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lanu káàbọ̀ Ajofolowo káàbọ̀. Ajofolowo ló ti ń forí balẹ̀ níwájú ọba elect ti Ere Òdòdó yìí. ọmọ wa tí bàbá wa ọba elect Ere Òdòdó gbé dání yìí, ọmọ tá a torí ẹ̀ débí lé nìyẹn. mo rántí nígbà tá a ṣe kó mọ ọmọ wa yìí ní Ere Òdòdó, eégún jáde ńjọ́ náà, òun la pè ní ọmọ eléégún lẹ́rí tí wọ́n gbé dání yìí. ọmọ àyè ló ti dàgbà yìí, wàá dògbó pẹ̀lú àṣẹ Elédùmarè. ikú ò ní pa ń kékeré o.
wàá tó bàbá ẹ̀ wàá ju bàbá ẹ̀ lọ wàá tó bàbá ẹ̀ tó jọba elect tó gbé ẹ dání yìí bẹ́ẹ̀ ló ṣe máa rí láṣẹ Elédùmarè. Mo kí Ismaila ọmọ ọba elect ti Ìjẹ́ Òdòdó àwọn ní nǹkan ẹ̀ nínú ẹ̀. Ahmed ẹ kú ìnáwó akú ọdún akú àṣeyẹ o ànífẹ́lẹ́ ìdágbére fáyé a máa mọ̀ ṣe arúkú àgbèwá àṣà àgbèwá o. Ajofolowo ló ti ń fẹsẹ̀ rájò yìí olówó ló wá máa jó fún torí ẹni tó dá eégún yìí olówó ni orúkọ rẹ̀ gbọ́dọ̀ ro eégún yìí ó ti ń jó fọlówó ó ń jó fọba elect. Ismaila lẹ́rí tí ó náwó yìí owó ẹ̀yẹ òní sú ẹ náà ọmọ oníjọ bàbá ká máa bínú ọmọ Ismaila yìí jọ bàbá ìjù gbogbo àwọn ọmọ Àkóyí àwọn ló jọ wọn púpọ̀ gbogbo wọn pátá náà jọ bàbá wọn bí bàbá wọn ṣe ń náwó bẹ́ẹ̀ ni àwọn ọmọ náà náwó ọmọ kọ́ ni wọ́n. Ọba elect ti Ìjẹ́ Òdòdó àwọn lẹ́rí tán ti ń náwó fún Ajofolowo yìí. Wọ́n ṣe ń náwó fún Ajofolowo bẹ́ẹ̀ ló ń fi jó bẹ́ẹ̀ ni ọ̀wàrà ń sọ bẹ̀m̀bẹ́ sí ọ̀ ń sọ igi sí bẹ̀m̀bẹ́. Ahmed ló náwó yìí o Ahmed ọmọọba elect ti Ìjẹ́ Òdòdó Ahmed ló ní nǹkan owó ẹ̀yẹ ò ní sú ẹ náà gbogbo àwọn ọmọ yìí ló jọ ọba elect ọjọ́ bàbá wọn púpọ̀
níbi ká náwó ká ṣọ̀yàyà gbogbo ẹ̀ náà fi jọ ọba elect ti Ìjẹ́ Òdòdó. lẹ́yìn tí Ajofolowo tó ti jó bẹ̀m̀bẹ̀ sákàrà lẹ́rí tí ó tún jó yìí o. Tàórírì Akírógun ẹ̀kú àdúrótì. Ajofolowo ló sì ń jó fún wa báyìí o.
gbogbo ìlú Akẹ̀sán ní Ajofolowo ló ń wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni Ismaila wà lẹ́yìn ẹ̀, Akírógun Tàrídì ó wà lẹ́yìn ẹ̀, Ahmed gangan tó ní eégún, gbogbo wọn pátá ló wà lẹ́yìn ẹ̀. Gbogbo jẹ́ òdòdó wọ́n tán sẹ́yìn eégún Ajofolowo. Ìyàwó Ahmed tó jẹ́ ọmọ Akẹ̀sán gangan tá a torí ẹ̀ débí òun náà wà lẹ́yìn Ajofolowo. Gbogbo alájọ ń bá Ajofolowo wọ̀lú lénìí. Ààfin ọba Alákẹ̀sán tàná ibẹ̀ ni Ajofolowo jó tó dé yìí. Lẹ́yìn tí ó kúrò ńbẹ̀ ó tún ti kán sílùú. Ifá lohùn òdòdó, ẹ káàbọ̀ sórí ètò yìí. Eégún Ajofolowo yìí bó ṣe jáde ó ń lọ kí gbogbo ará ọ̀rẹ́ ojúlùmọ̀. Ó délé ọba, ó délé àwọn ìjòyè, gbogbo ọ̀tọ̀kùlú ìlú, gbogbo wọn ló yà tó ṣe ẹ̀lẹ́ńbẹ̀rún sí. Bẹ́ẹ̀ ló ń fi jó dára lárayá lóníranran, eégún tó ń jó gidigidi ni. Ọmọ eléégún ọmọ Ahmed nìyẹn, òun lọmọ eléégún. Bàbá wa Ọ̀dọ̀fín ẹrù jẹ̀jẹ̀ ti ìlú Ìjẹ́ Òdòdó, àwọn ló dé tí wọ́n náwó fún eégún Ajofolowo báyìí. Mo kí ọba elect ti Ìjẹ́ Òdòdó, mo kí Ifá lohùn Òdòdó, bákan náà mo kí baálẹ̀ Ìjàgẹmọ
mi ò gbàgbé bàbá wa Ọ̀dọ̀fin ẹrù jẹ̀jẹ̀ tí Ìjẹ́ Òdòdó, ẹkú àfìdíbalẹ̀ ńbẹ̀. Akọ́gun tí Ìjágẹmọ, ẹkú àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Mo kí ìyámọ̀dẹ̀ tí Ìjẹ́ Òdòdó, gbogbo ẹ̀yin ọmọ Òdòdó pátápátá ni mo kí o. Ìyàwó wa ló ń kí baálẹ̀ Jágẹmọ yìí, àwọn onínáwó ìní nìyẹn. Ajofolowo ló tún jó fún wa yìí. Ẹ̀rí pé orúkọ eégún yìí ó wù mí púpọ̀, orúkọ tó dùn dání, a lè jó fólòṣì. Ajofolowo, eégún yìí ń jó púpọ̀, orúkọ lóró. Ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu ọba ilẹ̀ tí Ìjẹ́ Òdòdó. Lẹ́yìn a wà ní ìlú Akẹ̀sán, a ń ṣe ọdún tí a ń ṣe ní ìlú Akẹ̀sán. A wà ní pálásì Alákẹ̀sán báyìí tí a jọ ṣe ọdún eégún ti ìlú Akẹ̀sán ti 2023. Eégún tó fẹ́ ṣeré lẹ́nu orúkọ jẹ́ Àyọ̀ká. Orúkọ eégún tó jáde láàárọ̀ yìí, eégún alápá tó jáde tó wà nínú tó ń ṣeré báyìí tó ń làyè fún Àyọ̀ká tó máa tó lọ́dún rẹ̀. Orúkọ eégún yẹn ó jẹ́ Ajofolowo. So ayẹ̀ṣẹ̀dá eégún yẹn ní ọmọ mi Ahmed, ayẹ̀ṣẹ̀dá eégún yẹn. So orúkọ eégún yẹn ó jẹ́ Ajofolowo. Àṣàfúnra rẹ̀ ló sọ orúkọ eégún yẹn ní Ajofolowo. So ó jẹ́ bó ṣe pé orúkọ mi lẹ́ẹ̀kan sí Aishif Abuja nínú Àyìndé Òdòdó aka Àkòrí baálẹ̀ ti ìlú Ìjẹ́.
ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọba elect tí jẹ́ òdòdó yìí.